Ninu royin wa asale oni gomina ayeda ti wa satun ifarajin lati mu igba ye ran awon olugbe pele ondo lokukundun are tinubu satenimo pataki lana ofin fun iduro re isejoba awarawa egbo se lo progressive congress se iside igbimo abojuto elekunjekun nibe awon olulepa sipo gomina labi ase egbo se lo pdp ti faran ni waju igbimo olusayewo iroyin lati le okere so pe Ayeye odun ajinde kochi penija latari fofide ogun Israeli ni ilorun Jerusalem. Ekale won yi ni akojopo iroyin to nde soju woran yin lati ile isamu maworan Osrc Kemisola Ojomu lo ni iroyin gomina ipinle ondo ogbeni lucky ayedatiwa ti so di mimo pe ifarajin ijoba ohun lati mu iduro riba akitiyan fun ilosiwaju ati igbaye gbadun awon olugbe ipinle yi ni ko lafiwe gomina ayedatiwa to gbalejo awon adari ile iwe giga ti imo ero futa nilu akure so pe on ko ni rewesi ninu akitiyan lati mu aye rogbo fawon olugbe ipinle yi lati dabubu emi ati dukia awon eyan ipinle ondo gomina dupe lowo awon eyan agbegbe futa fun mimo riri afojusun re fun igba ye rorun awon osise ipinle yi pelu bi won ti fi ameyeda lola asoju ile ise wa nile ijoba Waha Bankole, Makwere, iroyin wa latenu Olabamijo Okundowole. Oga agba yanyan fun ile eko giga fasiti imo ero nilu Akure futa Ojogbon Adenike Oladiji saju fawon asoju alabojuto osise ile eko ohun lo si ofisi gomina nilu Akure lati sabewo si gomina ipinle Ondo lokaye datiwa lojuna lati tubo mu ibasepo to lorin mule laarin ile eko naa pelu ijoba ipinle Ondo Ojogbon Oladiji ba gomina pelu awon omo ipinle Ondo kedun latari ipapoda gomina na Oluwa Rotimi Akeredolu to fi mo oludije sipo gomina labe asia egbe oselu APC eyi ni Paul Akitelure Ojogbon Oladiji sapejuwe gomina Ayedatiwa gege bi eni to ku oju osuwon lati bo si ipo gomina latari ipapoda oga re ni bi o ti wa baye pelu arowa si lati ba won ojutu sawon isoro ti ile eko ohun dojuko bi eto abo pelu ohun amayederun gomina loka Ayedatiwa sapejuwe iku gomina na Oluwa Rotimi Akeredolu to fi mo oludije sipo gomina labe asia egbe oselu APC eyi ni Paul Akitelure gege bi adanu nla fun ipinle Ondo to fi mo orilede yi lapapo to si toka orisirisi imo tori gba latara awon ogbontagire oloselu mejeji gomina wa fi asiko ohun dupe pupo lowo won fun ami eye ti won fi da lola gege bi gomina to ni ife awon osise lokan Ayedatiwa wa seleri atileyin isejoba re lati wa ojutu si gbogbo awon isoro ti ile eko ohun dojuko bakan na lo dupe lowo ile eko na to fi mu awon oludari re fun akitiyan won fun idagbasoke ipinle Ondo Olabamijo Ogundowole lo njabo royin ni bayi ijoba ipinle Ondo ti so aridaju ifarajin fun idagbasoke eka ere idaraya lakoko to gbalejo egbe awon obirin elere idaraya lorilede Nigeria nilu Akure gomina lucky Ayedatiwa so pe won mo riri ipati ere idaraya ko ninu eto idagbasoke papa julo nipa igbani sise asoju ile ise wa zimo ebemi mu abo iroyin wa latenu abimbola akimusha gomina
gómìnà lọ́kì ayédàtiwa ti igbákejì rẹ̀ ọ̀mọ̀wé ọláyídé adélámì ṣojú fún dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ ẹgbẹ́ obìnrin lẹ́ka eré ìdárayá fún ipa ribiribi tí wọ́n kó fún ìdàgbàsókè eré ìdárayá. Gómìnà ayédàtiwa sọ pé ìfarajì òun sí ìdàgbàsókè eré ìdárayá jẹ́ èyí tí kò lẹ́gbẹ́. Ó ṣàlàyé pé ìṣèjọba òun yóò ṣe àtìlẹ́yìn fún ìpinnu tí yóò mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin eléré ìdárayá nípínlẹ̀ yìí ti mú ìwúrí wáyé tí inú ìjọba sì dùn sí àṣeyọrí wọn. Nípa yìí ṣe móríyá fún àwọn eléré ìdárayá mìíràn kí wọ́n lè ṣe dáadáa ní oríkòkò wọn. Alága ẹgbẹ́ náà ọmọbabìnrin Adéjọkẹ́ Adébùsúyì tó darí àwọn ọmọ ẹgbẹ́ mìíràn láti ṣàbẹ̀wò ọ̀hún sọ pé ẹgbẹ́ náà jẹ́ èyí tí ọ̀jọ̀gbọ́n Florence Bọ́lá Adéyanjú ti Ahmad Bello University dá sílẹ̀ lọ́dún 1990 pẹ̀lú ìwòye láti ṣe ìtanijí lórí pàtàkì kópa àwọn obìnrin nínú eré ìdárayá àti àlékún àwọn obìnrin lẹ́ka eré ìdárayá ní gbogbo ẹ̀ka. Ọmọbabìnrin Adébùsúyì sọ pé ẹgbẹ́ náà ti pinnu láti ṣe móríyá ìrólágbára tó nítumọ̀ ìbádọ́gba nínú ìkópa àti iyì àwọn ọmọ ẹgbẹ́ náà. Ó sọ pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn obìnrin eléré ìdárayá nípínlẹ̀ yìí ló ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ fún ìpínlẹ̀ Ondo tó sì nílò àti ṣe móríyá fún wọn. Alága ọ̀hún sọ pé ẹgbẹ́ náà ti gbáradì láti ṣiṣẹ́ pọ̀ mọ́ ìjọba ìpínlẹ̀ yìí lójú náà láti rí dájú pé àwọn eléré ìdárayá ìpínlẹ̀ yìí ń tẹ̀síwájú láti mókè tó sì lo àǹfààní náà láti ṣàlàyé nípa ìpàdé àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún tí yóò wáyé láàrin ọjọ́ kìíní sí ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún 2024 nípínlẹ̀ Ondo tó sì pè fún àtìlẹ́yìn kó wá. Abimbola Akimusayo ló ń jábọ̀ ròyìn. Ní báyìí ààrẹ Bọ́lá Tinubu ti sọ di mímọ̀ pé ìjọba òun ní ìfarajìn láti túbọ̀ mú ìdúró rẹ̀ bá ìjọba àwarawa nípa rírí sí ìmúṣẹ bíbọ̀wọ̀ fún ìlànà òfin àti wíwá ìdúró rẹ̀ ìṣèjọba rere fún gbogbo èèyàn orílẹ̀-èdè yìí. Ààrẹ Tinubu tó gbàlejò ikọ̀ aṣojú ìgbìmọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà lábẹ́ ìdarí Cory Booker ní Abuja, ó tọ́ka pé ìṣèjọba àwarawa ló gbọ́dọ̀ so èso rere fáwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ìlera, ètò ẹ̀kọ́ tó péye, ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, ilégbèé àti ìgbélárugẹ ọrọ̀ ajé lápapọ̀. Ààrẹ Tinubu tó tọ́ka pàtàkì kí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kó wá ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ilẹ̀ Áfríkà nípa ìgbélárugẹ àwọn ètò tó ṣe gbòógì fún àlékún ìbáṣepọ̀ pẹ̀lú ilẹ̀ Adúláwọ̀. Ilé-iṣẹ́ àpapọ̀ ká lórílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé kò tíì sí àyípadà sí owó epo bẹtiró àti dísù lórílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn ìkànnì ayélujára tó gbé ìròyìn nípa àyípadà nípa owó epo bẹtiró náà jáde lọ́jọ́ Ìṣẹ́gun ni kò fi ojúlówó ìròyìn léde ní pàtó. Ṣùgbọ́n àtẹ̀jáde tó wá látọwọ́ Adarí ẹ̀ka ìròyìn ní ilé-iṣẹ́ àpapọ̀ ká orílẹ̀-èdè yìí ní NNPC, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Sọnẹ́yẹ, ó ṣàlàyé pé ilé-iṣẹ́ NNPC ló fẹ́ wọ èèyàn kọ̀ọ̀kan nípa àyédèrú ìròyìn tó jáde pé wọ́n ti ṣe àyípadà sí owó orí epo bẹtiró jákèjádò orílẹ̀-èdè yìí. Níbi ó ti sọ di mímọ̀ pé ìròyìn náà kì í ṣe ojúlówó, tó sì sọ pé kí àwọn èèyàn ìlú kí wọ́n má fi taratara kọbi ara sí irú ìròyìn tí kò fẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àkójọpọ̀ ìròyìn ló ń wá sí ojúwòrán yín láti ilé ìṣàmúhàn Osrc ròyìn tẹ̀síwájú láìpẹ́. Ẹ kábọ̀ padà, ẹ má gbàgbé pé ẹ lè máa wò wá láwọn ìkànnì ayélujára Facebook àti YouTube wa nípa lílọ sí ibùdó wa Osrc TV Ondo. Àkójọpọ̀ ròyìn tẹ̀síwájú. Arọ́wà ti jẹyọ sáwọn òjíṣẹ́ Ọlọ́run ti ìjọ Anglican ti dá ṣíṣe ọ̀wọ̀ kí wọ́n máa ṣe déédé nínú ìrìnàjò ìgbàgbọ́ wọn, kí wọ́n sì ṣe òdodo pẹ̀lú ìpè tí Ọlọ́run fún wọn ní ọgbà àjàrà rẹ̀. Ọ̀rọ̀ ìyànjú yìí ló jẹyọ níbi ètò gbígba ara Olúwa àti òróró ìbùkún àti ìṣàtúnwò ìfarajìn ṣíṣe iṣẹ́ Ọlọ́run, ètò wáyé ní St Andrew Imola Ọ̀wọ̀. Aṣojú ilé-iṣẹ́ wa Joy Pius gbọ́kúnrẹ́rẹ́ ìròyìn wá látẹnu Abimbola Akimusayo. Àwọn
awon olusoagutan lati inu ijo Anglican Communion Diocese owo ni won ko rajopo sinu ijo Andrew Mimo Imola owo fun esin igbara Oluwa yiya ororo si mimo ati atunjeje awon iranse Olorun ojo iya soto ninu calendar awon onigbagbo papa ajulo lakoko ose mimo ti awaye Bishop Diocese owo eni owo Stephen Fagbemi tenumo pataki ko rajopo na gege bi o ti kopa tojoju ninu igbe aye gbogbo olusoagutan ijo Anglican to si ro won lati ye ara won wo komo si je Olorun kule ni to pe won sinu ise iranse sugbon ki won tesiwaju ninu irin ajo igbagbo won nitori ere nbe fun ise isin won bishop ohun wa toka oniruru iponija to nkoju awon omo Nigeria lakoko ti awaye to si fun pe si ipejopo na ki won ni ireti ninu Olorun ki won si ma gbadura fun ijoba a npe wa gege bi omo Olorun lati je olooto ni igbagbogbo si ipe ti Olorun pe wa ki se nigba ti gbogbo nkan ba dara nikan o ṣugbọn ka wa pẹlu Olorun ka si wa fun Jesu bo ti wo kori iba se ni igba ojo tabi ni igba erun ka je olotito si pe wa fun ogo Olorun Oluwa ko ran wa lowo bishop ohun tun tesi waju lati dari awon iranse Olorun ninu eto iyasi mimo ororo ati atunjeje awon iranse Olorun eyi ti ijonu lo fun adura iwosan ati awon eto miran leyin o ni won fun awon iranse Olorun ni onje ale Oluwa gege bi awon iranse Olorun se so eto on lo ran won leti ipe won gege bi Oluwa sin rere Kristi on ran wa leti pe ki a je olooto se mo pe lara awon ton ba Jesu je won o je ale Oluwa ikan ninu won o fi Jesu han so won so fun wa pe agudo je olooto si eni ti o pe wa agudo huwa bi Judasi nitori pe leyin aseyin wa asembo Judasi se kini o pokun so ni so I would je olooto si Olorun ti o pe wa si ise yi alufa gbogbo wa dede pelu Olorun nitori pe gbogbo sise wa nile aye ọ̀rọ̀ tó ló máa jẹ́ nígbà tí a bá dé ọ̀dọ̀ Ọlọ́run wípé tí a bá ti lè wà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ìwà tí Ọlọ́run sọ wípé kí a máa ṣe ní ìrántí òun gbogbo nǹkan tí ó ti là kalẹ̀ gbogbo nǹkan tó ti ṣe nígbà yẹn òun ni gbogbo wa náà ṣe nísinsìnyí. Ètò ọ̀hún ni wọ́n tọ́ka gẹ́gẹ́ bí àyájọ́ ìfọsẹ̀ ọjọ́ tó wáyé lẹ́yìn ọjọ́ ọ̀rọ̀ mímọ́ tó sì tún ṣáájú ọjọ́ ẹtì rere àti ọjọ́ àbámẹ́ta rere tó fi mọ́ ọjọ́ àjíǹde. Abimbola Akimu Shayo ló ń jábọ̀ ròyìn. Àwọn àgbẹ̀ níjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Ondo nípínlẹ̀ Ondo ni wọ́n ti ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwa kó gbà wọ́n lórí bí àwọn iléeṣẹ́ ilẹ̀ China ti ba ilẹ̀ oko wọn jẹ́. Àwọn àgbẹ̀ ọ̀hún ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yìí lákòókò ètò ìfẹ̀hónú àlàáfíà tí wọ́n ṣe káàkiri àwọn àdúgbò tó ṣe gbòógì nílùú Ondo. Aṣojú iléeṣẹ́ Wazimo Ebemi tó wà níbi ìfẹ̀hónú ọ̀hún mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá abọ̀rẹ́ látẹnu ọmọṣíkẹ́ Ọlọ́pọ́ndé. Ìfẹ̀hónú àlàáfíà tí àwọn àgbẹ̀ gùn lé tó bẹ̀rẹ̀ ní agbègbè Lajẹ nílùú Ondo ni wọ́n lọ káàkiri àwọn àdúgbò tó ṣe gbòógì ní olúlu náà tí wọ́n sì parí rẹ̀ sí ààfin ìṣimọ̀wé ọba Victor Kẹ́ládéjọ. Àwọn àgbẹ̀ ọ̀hún ni wọ́n jáde lọ́gọ́rọ̀ lọ́gọ́rọ̀ tí wọ́n gbé pátákó alákọ̀ọ́lẹ̀ lọ́wọ́ láti fẹ̀hónú wọn. Wọ́n fipè sí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa kó dìde sí ọ̀rọ̀ wọn kó mú ìdádúró bá àwọn iléeṣẹ́ ilẹ̀ China lórí bí wọ́n ti ń ba àwọn ilẹ̀ oko àti eruku wọn jẹ́. Ìfẹ̀hónú ọ̀hún ló padà yọrí sí ìpàdé ìlú pẹ̀lú òṣèmọ̀wé Ondo ọba Victor Kiladejo. Lákòókò tó ń bá ìpéjọpọ̀ náà sọ̀rọ̀ ọba Kiladejo àti olórí òṣìṣẹ́ rẹ̀ dúpẹ́ fún ìfẹ̀hónú àlàáfíà náà. Orí adé ọ̀hún wá rọ àwọn olùfẹ̀hónú ọ̀hún láti kọ àwọn ẹ̀dùn ọkàn wọn sínú ìwé tí ó sì ṣèlérí pé òun yóò mú ọ̀rọ̀ náà tọ ìjọba ìbílẹ̀ Ondo lọ. Lára àwọn àgbẹ̀ ọ̀hún tó bá ikọ̀ iléeṣẹ́ wa sọ̀rọ̀ ó rọ gómìnà Lucky Ayédàtiwa láti bá wọn wá ojútùú sí ọ̀rọ̀ iléeṣẹ́ China èyí tó ń ba ilẹ̀ oko wọn jẹ́ níbi ó ti jẹ́ ọ̀nà kan ṣoṣo fún ọ̀nà àtijọ́ wọn. West forest tí wọ́n dẹ̀ ti kó búdòsà wá pé a jáde kúrò nínú oko yẹn pé wọ́n fẹ́ búdòsà pé wọ́n ti ra oko yẹn. Ládẹ̀ ti kọ̀wé sí Mr. Governor orí Mr. Ayédàtiwa pé kó wo nǹkan tí past governor ti ṣe o pé wọ́n dẹ̀ sọ pé wọ́n ti ra oko pé wọ́n fẹ́ lé wa kúrò níbẹ̀ ńbo la wá fẹ́ lọ
at least awa to ye pe ta wa nbe, we are more than 70,000 people to wa nbe yen ta farming, ta n gbi koko, ta n gbi ogede, ta n gbi cassava, ta de n gbi isu. Kabiyesi ni pe ohun ori iruru gbogbo ohun ero to to eleyi pe bo lo fe ko wa si ona ona ma gbe igbese pe awon ma ri Mr. Governor. Gẹ́gẹ́ bí àwọn àgbẹ̀ ọ̀hún ti sọ, bíba ìkọjọ́ ọ̀hún ló ṣe ìpalára sí àwọn agbègbè bíi 24 àti ó kéré tán àwọn èèyàn bíi 80,000. Ọmọ Ṣékẹ́ Ọlọ́gbọ́ndé ló ń jábọ̀ ròyìn. Alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lórílẹ̀-èdè yìí Abdullahi Ganduje ló ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́fà ti àwọn gómìnà láti bójútó àwọn ètò ẹgbẹ́ òṣèlú náà lẹ́kùnjẹkùn. Ganduje lákòókò tó ṣíde ìgbìmọ̀ náà nílùú Abuja ó sọ pé ojúṣe àwọn gómìnà náà ni láti jíròrò pẹ̀lú àwọn ojúgbà wọn tó kù lẹ́kùn ọ̀hún àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà láti wá ọ̀nà ìpẹ̀tùsíáwọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ tó ní ìkùn sínú. Nípa báyìí Ganduje yan gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí alábòjútó fún ẹkùn ìwọ̀ oòrùn gúúsù nígbàtí aṣòfin Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo yóò ṣàkóso ẹkùn ìlà oòrùn gúúsù. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Cross River Bassey Otu yóò ṣàkóso ẹkùn gúúsù gúúsù. Gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara yóò ṣe àbójútó ẹkùn gbogbo àríwá. Gómìnà Mimala Buni ti ìpínlẹ̀ Yobe ni yóò darí ẹkùn ìlà oòrùn àríwá àti gómìnà Obasanni ti ìpínlẹ̀ Kaduna gẹ́gẹ́ bí alákòóso fún ẹkùn ìwọ̀ oòrùn àríwá. Àwọn olùlépa sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Ondo ni wọ́n ti farahàn níwájú ìgbìmọ̀ ìṣàyẹ̀wò tí ẹgbẹ́ òṣèlú náà gbé kalẹ̀. Ètò náà tó wáyé ní olú iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú PDP Labuja lábẹ́ ìdarí gómìnà ìpínlẹ̀ Ebonyi tẹ́lẹ̀rí Sam Egu gẹ́gẹ́ bí alága. Àwọn olùlépa náà ni Adeolu Akinwumi, Olúṣọlá Ẹ̀bíṣe ní Ọtúnba Bámidélé Akíngbòyè, Ọ̀gbẹ́ni Kọ́ládé Akinjọ, Bọ̀sún Arébùwà, Ọ̀gbẹ́ni John Máfọ̀ àti Ọ̀nàrẹ́bù Agbọ̀lá Ajayi. Ṣùgbọ́n 5 nínú àwọn olùlépa náà ló fi ìwé ẹ̀rí tó péye hàn níwájú ìgbìmọ̀ ọ̀hún níbi àwọn tó kù ti ṣèlérí láti mú àwọn ìwé wọn tó kù ṣọwọ́ láìpẹ́ ọjọ́. Ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo ni yóò wáyé lọ́jọ́ 16 oṣù kọkànlá. Ní báyìí olú iléeṣẹ́ aláàbò orílẹ̀-èdè yìí ló ti sọ di ìdí tí wọ́n fi yọ̀ǹda àwọn afurasí tó lé ní 500 fún ìjọba ìpínlẹ̀ Borno. Olú iléeṣẹ́ aláàbò náà sọ di mímọ̀ pé ilé ẹjọ́ gíga àpapọ̀ tó kalẹ̀ sí Maiduguri ló pàṣẹ ìtúsílẹ̀ àwọn afurasí àdàlúrú ọ̀hún. Gẹ́gẹ́ bí adarí ẹ̀ka ìròyìn fún iléeṣẹ́ aláàbò ọ̀gágun Edward Buba tó ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà pé wọ́n fi àwọn afurasí ọ̀hún sí àhámọ́ látàrí pé wọ́n fura sí wọn pé wọ́n lọ́wọ́ nínú ìkógunjàlú ṣùgbọ́n tó pọ̀ dandan láti tú wọn sílẹ̀ látàrí àìsí ẹ̀rí tó dájú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí. Ilé-iṣẹ́ fẹ́tọ̀ ìdájọ́ lábẹ́ ìjọba àpapọ̀ ló tọpinpin ẹjọ́ náà léyìí tó ṣokùnfà ìpinnu ilé-ẹjọ́ láti pè fún ìtúsílẹ̀ àwọn afurasí náà fún ìjọba ìpínlẹ̀ Borno. Ìròyìn láti ilẹ̀ òkèrè. Àkókò ọdún àjíǹde ló sábà máa ń wáyé pẹ̀lú pọ̀pọ̀ ṣìṣì ní ìlú ìṣẹ̀mbáyé lápá ìlàrùn Jerusalem. Ṣùgbọ́n ogun tó ń ṣẹlẹ̀ ní Gaza ló túmọ̀ sí pé àwọn arìnrìnàjò ìgbafẹ́ kò ní àǹfààní láti wọlé sí orílẹ̀-èdè ọ̀hún. Níbi Ísírẹ́lì ti mú kó nira fáwọn ẹ̀yà Palestine tí wọ́n fẹ́ ṣàjọyọ̀ ayẹyẹ ọdún àjíǹde náà látàrí ogun tó ń ṣẹlẹ̀ káàkiri agbègbè náà. Ilé ẹjọ́ lórílẹ̀-èdè Iran ló ti dájọ́ ikú fún adarí iléeṣẹ́ ọlọ́pàá ní ẹkùn àríwá orílẹ̀-èdè ọ̀hún lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn ìṣekúpa ọkùnrin kan lákòókò ìfẹ̀hónúhàn ọlọ́pàá èrò tó wáyé lọ́dún 2022 kan. Adarí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún Jafar Jomadi ni wọ́n fi kélé òfin gbé ní oṣù 12 ọdún 2022 látàrí ìṣekúpa olùfẹ̀hónúhàn kan tó wáyé lórí ìpapòdà Amsa Amini tó wà ní àhámọ́. Kod Amin ẹni 22 ló kú sí àhámọ́ lóṣù kẹsàn-án ọdún 2022 lórí bí wọ́n ti fi kélé òfin gbé
fun titapa si ofin to ni se pelu imurasi awon obirin agbejoro fun idile eni to fara kasha akolohun Majid Amadi so pe Jo Amadi ni won dajo iku fun ni ibamu pelu ilana ofin esin Islam ti orilede na nja ka to danu dro lori akojopo iroyin wa fun ti asale oni egba won koko amenuba lekan si Gómìnà ìpínlẹ̀ Ondo ọgbẹni Lucky Ayédàtiwa ló ti ṣàtúnwí ìfarajìn láti mú ìgbé ayé rọrùn àwọn olùgbé ìpínlẹ̀ Ondo lọ́kùnkúndùn. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu ló ti ṣàtẹnumọ́ pàtàkì títẹ̀lé ìlànà òfin fún ìdúróre ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ṣe ìṣíde ìgbìmọ̀ àbójútó ẹlẹ́kùnjẹkùn níbi àwọn olùlépa sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ti farahàn níwájú ìgbìmọ̀ olùṣàyẹ̀wò. Lákòótán, ayẹyẹ ọdún àjínde ló kojú ìpèníjà látàrí ìfòfinde lórí ogun Israeli ní ìlà-oòrùn orílẹ̀-èdè Jerusalem. Àkójọpọ̀ ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní ju báyìí lọ. Ọlá ní ká tún pàdé wa lágbára ìdìbò ààrẹ. Ọ̀rọ̀ ààrẹ làwọn sọ.